Àlọ́ àpamọ̀. Àlọ́ àpamọ̀. Igúnnugún ni wọ́n rí tí wọ́n dáṣà gbagoro yẹ, àkàlàmọ̀gbò ni wọ́n rí tí wọ́n dáṣà bàgẹ̀ èdè àti àṣà Yorùbá ni wọ́n rí tí wọ́n dáṣà ó wà ń bẹ̀. Mo kí yín káàbọ̀ sí ìkànnì wa, ìkànnì The Yorùbá Social Arena, bí tó ṣe wípé wọn àmì ọgàn lèdè àti àṣà Yorùbá. Abala àlọ́ àpamọ̀ náà la wà báyìí. Ibi ni a ti ń fi àlọ́ àpamọ̀ kọ́ra wa ní ẹ̀kọ́, tá sì fi ń dára wa ní ara yá. Gẹ́gẹ́ bí àlọ́ ta pa ní ọ̀sẹ̀ tó kọjá, a dúpẹ́ fún ìgbìyànjú yín torí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n gbìyànjú tí wọ́n sì fi ìdáhùn ránṣẹ́. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Èyí túmọ̀ sí wípé ẹ dá wa dá nǹkan tí à ń ṣe. Ìdáhùn sí àlọ́ náà yóò lọ báyìí wípé iṣu bàbá àlọ́kan láíláí, iṣu bàbá àlọ́kan láíláí, a kì í sè bẹ́ẹ̀ la kì í sún, tá a fi ń jẹ. Bí a bá wò, a rí pé ọ̀pọ̀lọpọ̀ iṣu, oríṣiríṣi iṣu ni ó ń bẹ ní ilẹ̀ wa. Aníṣu ègbodò, aníṣu ewùrà, aníṣu lóríṣiríṣi. Àmọ́ iṣu tá à ń rí yìí, iṣu bàbá àlọ́tàn yìí, wọ́n ti sè é, wọ́n ti sún. Kò ṣẹ̀ṣẹ̀ nílò wípé àwa fẹ́ sè é àbí a fẹ́ sún ká tó jẹ. Elédùmarè ti parí gbogbo ẹ̀ wá látọ̀run wá, ká kọ̀ mu, ká bẹ́, ká sì ṣe kíni, ká sì máa jẹ ni. Kí wá ní iṣu yìí? Iṣu tá à ń rí yìí, òun ni ìbẹ́pẹ. Bá a bá rí, a rí pé ìbẹ́pẹ àákọ̀ọ́ka, tá a bá ti ká ìbẹ́pẹ àábẹ́, tá a bá ti bẹ́ ká sì bẹ̀rẹ̀ sí ní jẹ ni. Kò nílò wípé à ń sè àbí à ń sún kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní jẹ. Ṣe rí pé èdè àti àṣà Yorùbá ó lárinrin. Ẹ dákun, ẹ jẹ́ a jọ máa gbé lárugẹ. Mi ní rí jù báyìí lọ lórí ètò lónìí. Ẹ dákun, ẹ bá wa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ìkànnì yìí The Yorùbá Social Arena. Orúkọ tèmi ò yí padà, orúkọ tèmi ni Mujib ọmọ ajé, omi ni finest, omi ni black, omi ni directional, sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń rọ̀ bí ọ̀wàràjù tó ń bo nílé mọ̀lẹ́rù, gbẹdẹmukẹ òòṣà tí ń dẹ́rù gbójo, àfíjú ọmọ Yorùbá tí ń gbélé lódùmarè, ẹ̀jẹ̀bìlẹ̀jẹ̀ ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n. Ire o.